lẹ́kàn mi sílẹ̀, ọba tí ń sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa, ọ̀pákùn mi. Mo dúpẹ́ fún dásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀mí mi. Amidst all enemies and hardship, you exalt us over every storms. Our Lord God, we give thee thanks. We thank thee, we thank thee. Jehovah Nissi, our Lord, my own fortress, I thank thee for founding this congregation during my own lifetime. Jehovah Nissi, our Lord, my own fortress, I thank thee for founding this congregation during my own Jésù lolùgbàsọ̀rọ̀ ọkàn mi, ọ̀rẹ́ tí kò lẹ́kàn mi sílẹ̀, ọba tí ń sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jèhófà Nissi, Olúwa, ọ̀pákùn mi. Mo dúpẹ́ fún dásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú Hallelujah. ẹ̀mí mi. Amidst all enemies and Hallelujah. hardship, you exalt us over every storms. Our Lord God, we God is faithful. give thee thanks. We thank thee, we thank thee. Jehovah Nissi, our Lord, my own fortress, I thank thee for founding this congregation during my own lifetime.
fún Jésù lókè ọ̀run. Hallelujah. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Hallelujah. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wa We thank our God fún oore ọ̀fẹ́ tí a rí gbà láàárọ̀ yìí. for the grace we received this morning. A dúpẹ́ fún ọlá rẹ̀ nínú ayé wa. We thank Him for His honor in our lives. Ó mú wa sùn láyọ̀, a dẹ̀ jí láyọ̀. He made us to sleep and we wake up hale and healthy. Ó wà pẹ̀lú wa lọ́gànjọ́ òru. He kept us during the night Ó dẹ̀ dúró tì wá ní gbogbo ìgbà. and He's upholding and sustaining us every Tí ó time. wà lọ́wọ́lọ́wọ́, We máa fi ọpẹ́ fún Olúwa Ọlọ́run. Máa fi ọpẹ́ fún Olúwa Ọlọ́run. Máa fi ọpẹ́ fún Olúwa Ọlọ́run. Torí pé Ọlọ́run wa ayọ̀ ni. Ọlọ́run wa Ọlọ́run ìbùkún ni. Ọlọ́run wa láàyè ni. Máa yìn ín lógo fún ohun gbogbo tó ṣe nínú ayé. Máa yìn ín lógo fún àánú rẹ̀ lórí gbogbo ayé. Máa dúpẹ́ fún ọlá àti oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé. Máa dúpẹ́ fún àánú àti ògo rẹ̀ lórí ayé rẹ̀. Máa fi ọlá fún un torí pé kò fi ẹ́ sílẹ̀ fún ìṣẹ́jú kan. give honor to Him because He has never abandoned you for just a minute. Máa fi ògo fún un torí pé kò dẹ̀. Start giving glory to Him because He has never forsaken or abandoned you. Má jẹ́ kí oko kó di ẹ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má jẹ́ kí oko kó di ẹ lọ́wọ́ láti fi ògo fún Ọlọ́run. Torí pé òun nìkan ni ọlá yẹ fún. Òun nìkan dẹ̀ ni ògo yẹ fún. Òun nìkan ló dẹ̀ ní agbára. Òun ló fún wa ní oore ọ̀fẹ́ tí a rí lò yìí. Òun ló fún wa ní oore ọ̀fẹ́ tí a rí lò. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín. Jehovah Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Ọlọ́run tó ní agbára àti ìmọ́lẹ̀. Kábíyèsí. A yìn ọ́ fún agbára rẹ nínú oore ọ̀fẹ́ rẹ wa. Thank you, Father. Olúwa gbà wá. Àmín Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tún ayé wa ṣe. Àmín. Jẹ́ kí àánú rẹ kó wá wa rí láàárọ̀ yìí. Àmín. Ká lè fi ògo fún orúkọ rẹ. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ohun tí Ọlọ́run fún wa láti sọ ọ̀rọ̀ lé lórí. What God has given us to discuss and talk on Àti láti gba àdúrà lé lórí. and to pray over. Òun ni a ń lu ìwé òwe. That is what Orí ìkọkànlélógún. Proverbs 21 Ẹsẹ̀ ìkẹtàlélógún. verse 23. Proverbs chapter 21 Ìwé òwe orí ìkànlélógún verse number 23. ẹsẹ̀ ìkẹtàlélógún. Whosoever keepeth his mouth Ẹnikẹ́ni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ and his tongue àti ahọ́n rẹ̀. keepeth his soul from troubles. Ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu. Ẹnikẹ́ni Whosoever tó bá pa ẹnu rẹ̀ mọ́ keepeth his mouth àti
ahọ́n rẹ̀ and his tongue, àti ahọ́n rẹ̀ and his tongue, àti ahọ́n rẹ̀ and his tongue. ó pa ọkàn rẹ̀ mọ́ He kúrò keepeth, nínú ìyọnu. he keepeth his face from troubles. Báwo ni ènìyàn ṣe lè pa ahọ́n rẹ̀ mọ́? How can you keep your tongue? Ohun tí Olúwa ní ká wá sọ ọ̀rọ̀ lé lórí láàárọ̀ That yìí. is the topic of today's prayer. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, As Christians, báwo lè ènìyàn ṣe lè pa ahọ́n rẹ̀ mọ́? how can you hold tongue? Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, As the followers of Christ, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe nǹkan rere, as someone who wants to prosper, ènìyàn gbọ́dọ̀ pa ahọ́n rẹ̀ mọ́. you must hold tongue. Gẹ́gẹ́ bí ẹni tó wáyé láti wá ṣe rere, As somebody that has come into this world to prosper, tó dẹ̀ fẹ́ ṣe rere tán bí tó tún make heaven, and you want to prosper here and make heaven also, ó gbọ́dọ̀ lè pa ahọ́n rẹ̀ mọ́. you must be able to hold your tongue. Your tongue was given to you principally to chart your future. Àwọn ọ̀rẹ́ a fi fún ọ láti lè mú kí ọjọ́ ọ̀la rẹ kí ó dára, And to shape your destiny. àti láti ta àyànmọ́ rẹ padà. Anyone who says he's a Christian Ẹnikẹ́ni tó bá sọ pé onígbàgbọ́ ni òun, but doesn't control his tongue, èyí tí kò lè jánu, he's just fooling himself. ó kàn ń tún ara rẹ̀ jẹ ni. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ sí wípé The word of God made us to know that ìwọ ló wà responsible láti hold the tongue rẹ. you are responsible for holding your tongue. Ìwọ ló wà responsible láti pa ahọ́n rẹ mọ́. You are the one that is solely responsible to keep your tongue. Pé kò sí ẹni tó máa bẹ́ẹ̀ pa ahọ́n àti ẹnu rẹ mọ́. Nobody will on your mouth for you. Kí ni túmọ̀ ẹ̀? What is the meaning? It means there are things you should say and there are things you should not say. Èyí já sí pé àwọn kọ́kọ́ wà tó o gbọ́dọ̀, àwọn kọ́kọ́ dẹ̀ wà tí o kò gbọ́dọ̀ sọ. Ó túmọ̀ sí wípé there are things you should say and there are things you should never say. Àwọn kọ́kọ́ wà tí o gbọ́dọ̀, kọ́kọ́ wà tí o kò gbọ́dọ̀ sọ láíláí. Mo ní ó túmọ̀ sí wípé àwọn ọ̀rọ̀ kan wà tó gbọ́dọ̀ gba ẹnu rẹ jáde, àwọn kan wà tí ò gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ. It means there are some words, there are some things that must come out of your mouth. There are some you must never say. Ọlọ́run fún ẹ ní ahọ́n ẹ God gave you that tongue láti fi sọ bí ilé ayé ẹ ṣe máa rí. in order to profess your future. Even tó bá ń ṣeré pàpà, While playing, ó ní nǹkan tí ẹnu ẹ gbọ́dọ̀ sọ jáde. there are some certain things that must come out of your mouth. Ó ní Olúwa ṣe ní kájọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ahọ́n láàárọ̀ yìí. That is the reason God said we should discuss on what we call tongue today. Now, ẹ yẹ ká ka àwọn ẹsẹ̀ Bíbélì kan. Let's Bible verses. Psalm 31 Ìwé orin Dáfídì orí kọkànléníọgbọ̀n verse number 20. ẹsẹ̀ ogún. Ẹ ká gbọ́ nǹkan tó sọ níbẹ̀ lórí ahọ́n tá à ń sọ nípa èyí. So thou shalt hide them in the secret of thy presence from the pride of man. Ìwọ ó pa wọ́n ní ibi ìkọ̀kọ̀ ìwà kúrò nínú rìkíṣí àwọn ènìyàn. Oh God. Ìwọ ó pa wọ́n mọ́ ní ìkọ̀kọ̀ nínú àgọ́ kan kúrò nínú ìjà ahọ́n. Let's go to Psalm 141 verse number 3. Psalm 141 verse number 3. Kẹtù gbọ́ nǹkan tó tún sọ.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Olúwa fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Pa ilẹ̀kùn. So èèyàn gbọ́dọ̀ lè máa gbàdúrà pé kí Olúwa pa ilẹ̀kùn ètè òun mọ́. Now, a ti ka ẹ̀kọ́ méjì báyẹn lórí ọ̀rọ̀ ahọ́n yìí. Ìkan sọ nípa bí Ọlọ́run ṣe lè fi ènìyàn pamọ́ lábẹ́ ogun ahọ́n. Èkejì ń sọ lórí bí Ọlọ́run ṣe máa pa ẹnu wa mọ́ àti ètè wa mọ́ láti ṣe ohun tí Ọlọ́run fẹ́. There is a very dangerous door that has caused destruction in this world. Very, very dangerous world. The strange thing about this door is that it has no lock at all. Ilẹ̀kùn yẹn ò ní kọ́kọ́rọ́ rárá, kò ní ìjánu. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti ṣe nǹkan rẹ̀ tó bá jẹ́ pé ilẹ̀kùn yìí ní ìjánu ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìbá ti ní ayọ̀ tó bá jẹ́ pé ilẹ̀kùn yìí ní ìjánu ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìbá ti débi ayọ̀ wọn tó bá jẹ́ pé ilẹ̀kùn yìí ní ìjánu ni. But Ọlọ́run nínú agbára rẹ̀, Ọlọ́run nínú agbára rẹ̀, ó dá orí wa báyìí, ó dẹ̀ fi ihò méje sínú ẹ̀. Gbogbo àwọn nǹkan tó kù tí Ọlọ́run dá sórí, ó dá wọn ní méjì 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 méjì. Bẹ́ẹ̀ nígbà tó máa dá ẹnu, ẹyọ kan ló dá. Ó dá etí méjì. Ó dá imú méjì. Ó dá ojú méjì. He created 2 eyes. But ó dá ẹnu ẹyọ kan. But mouth is only one. Ẹnu ẹyọ kan tó dá yẹn, ó ti dá wàhálà lẹ̀ fún wa tó pọ̀ gidigidi. And this one, ju etí ju imú lọ. and this one mouth that he created has created a lot of problems for us, more than the eyes, more than the ears. Ìwé mọ́ sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá lè pa ahọ́n rẹ̀ mọ́, tó dẹ̀ lè kó ahọ́n rẹ̀ ní ìjánu, tó lè pa ẹnu rẹ̀ mọ́, tó dẹ̀ lè kó ahọ́n rẹ̀ ní ìjánu, ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ibi. Whosoever that can keep his mouth and keep his tongue, save him his soul from troubles. Ọ̀rọ̀ tó jáde wá láti ẹnu ó ní agbára gan. All that come out of the mouth is very, very powerful. Àṣírí ńlá kan wà. There is a great secret. Lẹ́yìn ọ̀rọ̀ tó jáde wá. That every word that comes out of the mouth. Ọ̀rọ̀ kì í dédé jáde. Word doesn't just come out. Ọ̀rọ̀ kì í dédé jáde. Word will not just come out. Agbára kan máa ń tẹ̀lé ọ̀rọ̀ ni. Power follow every word that comes out of the mouth. Kí ni mo ń sọ? Ọ̀rọ̀ kì í dédé jáde. Said word will not just come out like that. Agbára ẹ̀mí kan máa ń tẹ̀lé ọ̀rọ̀ ni. The spirit always come after every word. Kò sí nǹkan tó ń jẹ́ pé mo fi ọ̀rọ̀ yìí ṣeré. There is nothing like I'm joking with this word. Bó o bá ti sọ, ẹ̀mí kan tẹ̀lé ni. Immediately it comes out of your mouth, a spirit follows after. Ọ̀rọ̀ ò jáde lẹ́nu ènìyàn lásán rí. Word will never come out of the mouth ordinarily. Yes. Wọ́n jáde pẹ̀lú agbára. They are coming out with power.
ọ̀rọ̀ tó ń sọ lórí ọmọ ẹ agbára kan tẹ̀lé. That word you profess over your children, a power follows those words. ọ̀rọ̀ tó ń sọ lórí agbára kan tẹ̀lé. Every word you profess over your wife, a power follows after. ọ̀rọ̀ tó ń sọ lórí agbára kan tẹ̀lé. Every word that comes out of your mouth for yourself, that means a power follows all those ọ̀rọ̀ words. tó ń sọ lórí iṣẹ́ agbára kan tẹ̀lé. Word that comes out of your mouth through your work, a power follows So also. kò sí ọ̀rọ̀ tó sọ tó jáde lásán. There is no word can come out of your mouth that is ordinary. Bí a ti ń sọ̀rọ̀ yìí, agbára ń tẹ̀lé ọ̀rọ̀ náà As we jáde. are talking, a power follows that word, Tó máa jẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣẹ. and which is going to bring the word to So, accomplishment. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ délé ní ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ló wúlò rẹ̀. Wherever a lot of people are right now, it is because of the word that comes out of their mouth. Ibi tí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi délé ní ọ̀rọ̀ tí àwọn òbí ẹ̀ sọ lórí ẹ̀ ló mú débẹ̀. Where the life of so many children are right now, it is the word that comes out of their parents that stagnated or limits them. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ayé òbí mi délé ní ọ̀rọ̀ tí àwọn òbí wọn sọ lórí wọn ló mú wọn débẹ̀. Where a lot of a lot of parents' life are right now, it is through the word that comes out of their parents. Ibi tí iṣẹ́ àti bísínẹ́sì ọ̀pọ̀lọpọ̀ délé ní ohun tó jáde lẹ́nu wa lórí iṣẹ́ yẹn ló mú kó débẹ̀. Where our businesses and our trade are right now, it is the word that comes out of our mouth that is the product of our Tó business. bá máa jáde, tó bá máa dàgbà, tó bá máa gòkè ju bó ṣe wà nígbà tó ń gbọ́ mi, ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ẹ ló máa sọ nǹkan If tó you máa are going ṣẹlẹ̀. to grow at all, if you are going to prosper at all, if you are going to do well at all, the word that comes out of your mouth will dictate the pace. Nígbà tí èṣù wọ inú ọgbà Ídẹ́nì When the devil entered into the Garden of Eden, tó lọ bá Ádámù àti Éfà, when he went there to meet Adam and Eve, ó kan oṣù tó ṣe ni pé ó kàn sọ̀rọ̀ jáde sí wọn. what he did was he just speak a word to them. Ó sọ ọ̀rọ̀ èké, ó sọ ọ̀rọ̀ irọ́, ó sọ ọ̀rọ̀ ẹ̀tàn jáde sí ayé wọn. He professed a subtle, a cunning, and a deceitful word into their life. Àwọn náà dẹ̀ gba ọ̀rọ̀ yẹn bí wọ́n ti gbà á ní ayé wọn bàjẹ́. And they accepted that word, and as they accepted it comes the destruction of their Ó life. sọ àsọtẹ́lẹ̀ sí ayé wọn, wọ́n dẹ̀ gbà á bí wọ́n ṣe gbà á ní ìrìn àjò ayé wọn dàrú. He prophesied into their life. As they accepted that prophecy, their life was destroyed. Far words are much more than letters and alphabets. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu ó níye lórí, ó dẹ̀ tóbi ju ohun tí a kọ sílẹ̀ tàbí àwọn alifábẹ́ẹ̀tì lọ. Words are far more relevant, important than alphabets and letters. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu ó ṣe pàtàkì, ó níye lórí ju ìwé kíkọ tàbí ohun tí a kọ sílẹ̀. They are like containers. Wọ́n dàbí They are like Wọ́n containers. dàbí kọ̀ńténà. They may be filled with anger. A lè kún inú kọ̀ńténà yìí pẹ̀lú ìbínú. They may be filled with malice. A lè kún inú kọ̀ńténà yìí pẹ̀lú asọ̀. They may be filled with envy. A lè kún inú kọ̀ńténà yìí pẹ̀lú owú. They may be filled with curses. Ó lè kún inú rẹ̀ pẹ̀lú ègún. They may be filled with destruction. Ó dẹ̀ lè kún inú rẹ̀ pẹ̀lú ìparun. So words are more than alphabets and letters. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu ó ju ohun tí a kọ sílẹ̀ tàbí alifábẹ́ẹ̀tì lọ. Again, what I'm trying to say this morning is Gbìyànjú láti sọ láàárọ̀ yìí ni pé that what your life is today is mainly the result of what you said about yourself yesterday. ohun tí ibi tí ayé rẹ dé lónìí ó dé lórí ohun tí o sọ sí ayé rẹ ní àná. And whatever you are, your life is today is the totality of what is the totality of the combination of what you have been saying or thinking about your life. Bí ayé ẹ ṣe rí lónìí ó jẹ́ àkójọpọ̀ ohun tí o lérò tàbí ohun tí o ti sọ nípa ayé rẹ. That is why you need to seize this opportunity this morning Èrèdí tó ṣe gbọ́dọ̀ lo àǹfààní yìí láàárọ̀ kùtùkùtù. to reverse all the evil words you have said about your own life. Láti lè mú gbogbo ọ̀rọ̀ ibi tí o ti sọ nípa rẹ láti lè dá a padà. Ó ní orí ọ̀fẹ́ láàárọ̀ yìí You have the grace this morning
tó bá jọ̀sán ló ń gbọ́ mi níbi tó wà. If you are listening to me at noon wherever you tó are, bá jẹ́ alẹ́ ló ń gbọ́ mi níbi tó wà. and listening to me at night wherever tó you bá are, jẹ́ òru ló ń gbọ́ mi níbi tó wà. the middle of the night wherever you ó ní are, orí ọ̀fẹ́ ń sìn have the grace now láti fi ẹnu sọ nǹkan mìíràn tó jẹ́ ayọ̀ sí ayé ẹ̀. to use your mouth to prophesy joy and good thing into your life. láti fi ẹnu fagilé ohun tí kò tọ́ tó o ti sọ mọ́ra ẹ tipẹ́tipẹ́. In order to use your mouth to cancel every negative and evil word you have professed. torí ọ̀rọ̀ tó bá sọ òun ló máa sọ bí àyànmọ́ ẹ ṣe rí. Because the word that proceed out of your mouth is going to dictate your níbi destiny. tí o ti ń gbọ́ mi ní wákàtí Wherever you are hearing and listening to me, o ní láti ronú padà sẹ́yìn. you need to have a deep thought. o ní láti ronú padà You sẹ́yìn. need to have a very deep thought. tó ro àwọn ọ̀rọ̀ òdì tó o ti sọ nípa ayé ẹ fúnra ẹ. Think about the negative word you have spoken to your tó life. ro àwọn òdì tó o ti gbọ́ tí òbí ẹ ti ń sọ ní ẹ lórí. And think about the negative word your parents has professed over your life. kó ro àwọn ọ̀rọ̀ òdì tó ti ń ti ọkàn ẹ jáde wá sí ara rẹ. You think about the negative thoughts that negative word that has been coming from your heart to yourself. kó wá máa sọ ọ̀rọ̀ ayọ̀ mìíràn sí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. You start prophesying joy and good thing into your life right níbi now. tó wà yẹn. Wherever you are, you do yourself good by thinking about the negative words you've spoken to your life by yourself. wàá ṣe àárẹ̀ ara ẹ láǹfààní tí o bá lè ronú nípa àwọn ọ̀rọ̀ ibi tí o ti sọ nípa ara rẹ. tàbí ọ̀rọ̀ ibi tí wòlíì kan ti sọ nípa ayé ẹ tí ìwọ náà dẹ̀ ti gbàgbọ́. And a negative word a prophet has prophesied into your life and you believe. tàbí ọ̀rọ̀ ibi tí alàgbà kan ti sọ nípa ayé ẹ tí ìwọ náà dẹ̀ ti claim. A negative Okay. word, a negative prophecy that a pastor has given to your life and you have claimed it. torí ọ̀rọ̀ ibi tí èṣù sọ nípa ádámù àti éfà tí wọ́n gbà olóṣù ayé wọn ní rádà. The negative word that devil spoke into the life of Adam and Eve, they accepted. That was what caused destruction into their life. ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé ọ̀rọ̀ máa ń kú. A lot of people believe words die. ọ̀rọ̀ kì í kú o. Words never die. ọ̀rọ̀ yíyẹ. Words live. ọ̀rọ̀ kò kú rí. Word has never died. ènìyàn lè kú. Man may die. ẹ lè lọ sí ènìyàn. You may bury man, bẹ̀tọ̀rọ̀ ẹ̀ kò ní kú. but his or our word will never die. bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. As we are speaking right now, bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ènìyàn ń sọ̀rọ̀ ní gúnmẹ́rin ayé. also a lot of people were talking in the fog. ó ní ènìyàn fi gbọ́dọ̀ ní ẹ̀mí kíyèsára The reason you must be very, very lórí observant ohun tó bá máa jáde lẹ́nu over ẹ̀. everything that comes out of your mouth. ẹni tó ń fi ojoojúmọ́ ṣépè tó ń fi ojoojúmọ́ gẹ̀gùn ó ń kó bá àwọn tó wà láyìíká ẹ̀. People that always cause, they are implicating everybody that lives around them. bó ẹni tó ń fi ojoojúmọ́ fi ìbínú sọ̀rọ̀ tó ń fi gbogbo ìṣẹ́jú fi ìbínú sọ̀rọ̀ níṣẹ́ ló ń fa ẹ̀mí òkùnkùn ẹ̀mí ìkà wicked spirit ó ń pè wọ́n mọ́ra ẹ̀ ní. Whosoever that speak and talk with anger is inviting every wicked spirit to his or her life. ẹlòmíà sọ wípé Some will say, má jẹ́ kí n bínú o. please don't allow me to be tí angry. n bá bínú If I'm angry with you, ohun tí n bá sọ ló máa ṣe. whatever I say will come to pass. ó mọ̀ pé tó bá ti fìbínú sọ̀rọ̀ ó ti dẹlẹ́mí òkùnkùn. If you talk or speak in anger, you have been bewitched. bẹ́ẹ̀ lọ́mi báwo ló ṣe lè di àjẹ́. How can you receive witchcraft? báwo ló ṣe lè di How àjẹ́. can you receive the spirit of witchcraft? tó bá ti fìbínú sọ̀rọ̀ you are automatically a If witch. you speak in anger, ó ti di àjẹ́ nìyẹn. lónìí Today, ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń fi ìbínú sọ̀rọ̀ lórí ọmọ. a lot of parents speak in anger over their children. ọ̀pọ̀lọpọ̀ ọkọ wọ́n ń fi ìbínú sọ̀rọ̀ lórí aya. A lot of Okay. husbands speak angrily over their wives. ọ̀pọ̀lọpọ̀ aya wọ́n fi ìbínú sọ̀rọ̀ lórí A ọkọ. lot of wives they speak angrily over their husband. wọ́n wá dé church wọ́n á máa gbàdúrà pé olúwa nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé wa kò lè yí ẹ̀ ó ti fẹnu ẹ̀ dá yí ẹ̀rú fúnra You rẹ̀. now get to church and say, Lord, we don't understand what is happening. You will not understand what is happening because you have destroyed your life with your own tongue. ogunlọ́gọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nílé onígbàgbọ́ lẹ́nìí ọ̀rọ̀ tí ò yẹ kó jáde
lẹ́nu wa tó jáde lẹ́nu wa olóńdá wa A láṣìlẹ̀. lot of things happening in the Christendom today or in Christian home is due to things that we're supposed not to say that we have spoken against ourselves. ogunlọ́gọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ọmọlẹ́yìn Kristi lẹ́nìí ọ̀pọ̀lọpọ̀ ohun tí kò yẹ ká sọ tá a sọ jáde òun ló fa A ogun sí ayé lot wa. of problems that is afflicting a majority of the Christian today is because a lot of things we ought not to say that we have spoken. They are working o ní against us. láti wo ayé ẹ wò bó ṣe ń gbọ́ mi láàárọ̀ You yìí. must examine your life as you are listening to me this morning. bóyá ọ̀sán ló dẹ̀ ń gbọ́ mi. Maybe you are listening at noon, right? wo ayé ẹ wò ó sì. Just examine your life. wo àwọn nǹkan tí ò yẹ kó o sọ tó ń tẹnu ẹ jáde. Examine those things you ought not to say that is coming out of your mouth. bóyá nígbà tó bá ń bínú Maybe when you are angry tàbí ó ń du ipò kan or you are after a position. ló wá ń parọ́ ló wá ń fi ọ̀rọ̀ ẹnu gbé àwọn ènìyàn ṣubú You- kí ìwọ kó lè débẹ̀. You now lied, you befought people with the word of your mouth so that you can get to that position. ó ti kó bá gbogbo ọmọ tó bí. Have implicated all your children. torí àwọn náà gbogbo ọmọ ẹ náà máa ṣubú wọn nílẹ̀ débi ayọ̀. Because all your children will fall, they will never get to their place of joy. ọ̀bọ̀yà ló wá kíìpù malice. Or you are keeping malice. oníkùnsínú sí ènìyàn. Keeping malice. ọ̀tọ̀ ní nǹkan tó ní sínú ọ̀tọ̀ ní ìwà tó ń wù sẹ́ni Have ẹ̀. another thing in mind and you are behaving in another way. ó ti kó bára. Have implicated yourself. ó ti gbé ẹ̀mí òkùnkùn wọ inú ara ẹ̀. You have inflicted ẹ̀mí ìkà spirit of wicked spirit wickedness into ẹ̀mí your life. ìkà ó ti ń bá ẹ ṣiṣẹ́. The spirit of wickedness is working. ibi ló máa rò. You always think of evil. ìwọ náà ti di ènìyàn ibi. Means you have become a wicked one. And the scripture says, as you think it in your heart, so you are. Èmọ́dé jọ pé bí o bá ṣe rò lọ́kàn ẹ bẹ́ẹ̀ náà ló rí. bó o ṣe ń ro ibi yẹn ìwọ náà ti di ẹni ìkà. As you are thinking of evil, you have become a o rẹ̀ wicked gbọ́ one. ohun tí ìwé mímọ́ sọ lórí ẹni ìkà. Hear what the Bible says concerning the wicked. o ti di ẹni ẹ̀gún nìyẹn o. I've been a cursed person. o ti di ẹni àbùkù nìyẹn o. Been a disgraced o ti person wà lábẹ́ ìbínú Ọlọ́run. under the wrath of God. wá wo ọ̀pọ̀lọpọ̀ ìdààmú tí ẹnu fà sí ayé ẹ lẹ́nu. Look at a lot of problems, a lot of troubles that tongue has caused into your mouth. ẹlòmíì ṣe ẹnu ẹ lò dé level táwọn ará àdúgbò gan fi sọ pé ẹ ṣọ́ra fún ẹ má jẹ́ kó kélé yín lórí A o. lot of people have misused their mouth to the extent that even the neighbors they are very cautious of him or àwọn her. ará àdúgbò gan mọ̀ pé kò lọ́rọ̀ rí lẹ́nu. Even the neighbors, they know that he doesn't have good words in the àwọn mouth. tọ́jọ́ wà nínú ìjọ gan mọ̀ pé kò lọ́rọ̀ rí lẹ́nu. Those people that they are in the church together, they acknowledge him or her as somebody that àwọn tọ́jọ́ wà níbi iṣẹ́ gan mọ̀ pé kò lọ́rọ̀ rí lẹ́nu. at his or working place, they know him or her as somebody that's ẹnu yìí náà ló tún fi ń gbàdúrà o. It is this same mouth you are using to pray. ó wá ládùúrà ò gbà. And you say your prayer is not ẹnu answered. kan ṣoṣo yìí o. Only mouth tó fi ń sọ ibi. that you used to speak evil, tó fi ń sọ èké. you used to deceive, tó fi ń já ènìyàn you bọ́. used to before people, tó fi ń bá èèyàn you lórúkọ used to jẹ́. backstage. ẹnu yìí náà ló gbé o. Mouth. ló fi ń You gbàdúrà. are using the same mouth to pray. ló fi ń sọ̀rọ̀. You are using the same mouth to ó wá ní talk. mímọ́ náà ní ọ̀rọ̀ yẹn. You- láíláí. That word is only àti inú possible. kọ̀ńténà orísun ibi tọ́rọ̀ yẹn ti wá ibi ni o. The source of that word is full of evil. ibi ló máa ṣẹlẹ̀ sí òun And náà. evil will always befall such person. lẹ́ni Today, gbogbo ayé kún fún ẹ̀tàn. the world is full of deceit. gbogbo àwọn aṣíwájú káàkiri àgbáyé wọ́n fi ẹnu sọ irọ́ àti ẹ̀tàn The jáde. leaders all over the world, they are full of deceit. àwọn aṣíwájú orílẹ̀-èdè káàkiri àgbáyé wọ́n fi irọ́ sọ ẹ̀tàn jáde because of political positions. The leaders of the world today, they are full of deceit because of the political position. àwọn aṣíwájú ẹ̀sìn káàkiri àgbáyé wọ́n fi ẹnu sọ irọ́ jáde because they want to make influence. Leaders of religions, they are full of deceit nítorí pé wọ́n fẹ́ kí àwọn ènìyàn mọ̀ wọ́n. ọ̀rọ̀ ẹnu wọn kún fún ẹ̀tàn àti ìpayín kéke. The word of their mouth is full of deceit and gnashing of teeth. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀mọ̀wé wọ́n kún fún ẹ̀tàn nínú ẹnu wọn wọ́n rò pé Ọlọ́run kò mọ̀. A lot of professors, they are full of deceit. They believe God is not aware of it. àwọn tó ń kọrin oríkun ayé sì tó yẹ pé ohun tí ò gbọ́dọ̀ jáde lẹ́nu ènìyàn
ènìyàn ni àwọn ènìyàn fi ń kọrin, ọmọdé dẹ̀ ń gbà ó ń kọ́, àgbà ń gbà ó ń kọ́, gbogbo ilé ló kún fún ọ̀rọ̀ tí kò yẹ kó jáde lẹ́nu ènìyàn. Musicians of today, they are full of the word of the sea, the word that ought not to come out of the mouth. And a lot of homes, a lot of people, a lot of children, they have accepted it. They are speaking it in various homes. Gbogbo ilé tí wọ́n ti ń kọ àwọn orin yìí ni ìbànújẹ́ ń dé bá. And every home that this type of song is being sung, problems and trouble. Torí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ orin yẹn ṣe ń jáde lẹ́nu ló pe ẹ̀mí ìkà àti ẹ̀mí òkùnkùn wá sí agbègbè ibi tí wọ́n ti ń kọ́. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tó dára nínú àwíyé àwọn ènìyàn ló fojoojúmọ́ bàjẹ́ sí. As the word is coming, the music is coming out of the mouth as they are singing along, so also they are professing evil and negative things, and evil before every people around Ó the wá place. ní láti ronú láàárọ̀ yìí. You need to have a deep thought this Kí morning. ló ń fẹnu ẹ ṣe tó ń kó báyìí? Are you using your mouth to do that is implicating your Mo ní life? kí ló ń fa ahọ́n ẹ ṣe tó ń kó báyìí ẹ? Are you using your tongue to do that is implicating your Ibo life? ni ayé ẹ dé sí? Is your life right now? Torí pé o gbàdúrà títí kò dára fún ẹ tó ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ. You pray and pray and pray, you did not prosper. Even those people in your neighborhood prosper more than you do. Ó lè má jẹ babaláwo àti oníṣègùn ló ṣe é o. It may not be herbalist or the Kó suspect jẹ́ pé ìwọ ló ń ṣe ra ẹ. may be the one that is Nípa ẹ̀mí implicating yourself ìgbéraga tó wà through lọ́kàn the ẹ. spirit of pride in you. Nígbà tí ẹ̀mí ìgbéraga bá wà lọ́kàn ènìyàn, You have the spirit of pride in you. ẹnu á máa sọ̀rọ̀ ìgbéraga. We profess proud things. Nígbà tí ẹ̀mí ìṣubú, ẹ̀mí ìkà tó bá wà ní ọkàn ènìyàn, When you have the spirit of wickedness in you, ènìyàn máa sọ̀rọ̀ tó lè mú kẹ́nìkejì ṣubú jáde you lẹ́nu. are going to speak things that will make another person to Ohun fall. tó ń sọ jáde lẹ́nu ló ṣàlàyé irú ẹni tó jẹ́. What comes out of your mouth will tell the type of person you Ohun tó are. ń rò lọ́kàn ló ṣàlàyé irú ẹni tó jẹ́. It's coming out of your heart will dictate who you Tó are. bá ṣe lákọ̀ọ́kọ́ tó mú jẹ, If you do it the first time and you tó ṣe lẹ́ẹ̀kejì tó mú jẹ, do it the second time, you tó ṣe lẹ́ẹ̀kẹta tó mú do jẹ, it the third time, you get away wọ́n with bá it. ẹ kó ìdààmú jọ ni o. Problems have been gathered. Ìdààmú yẹn máa dé bá ẹ lójijì. Calamity will befall you unexpectedly. Sáàmù sọ wípé, Book of Psalms says, 92 sọ wípé, 92 says, tí ènìyàn búburú bá ń gbèrú sí, ó ní kí wọ́n lè parun lẹ́ẹ̀kan ṣoṣo if ni. the wicked ones are flourishing, for them to be destroyed just in a twinkle of Tó an bá eye. ń sọ ibi tó ń ro ibi tó dẹ̀ ń torí bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí tó wá rò pọ́lọ́run orí, wọ́n kó ìparun ẹjọ́ di ọjọ́ kan ni If o. you speak evil, if you do evil and you are flourishing, you believe God is not aware. Though Lẹ́ni- destruction is being accumulated Lẹ́ni today. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òdì ló ń jáde láti ẹnu àwọn ènìyàn sí ẹlòmíràn. A lot of odd words, negative word is coming out of people to another Ọ̀pọ̀lọpọ̀ person. ọ̀rọ̀ ló ń jáde láti ọkàn ìṣọ̀tẹ̀ sí ẹnì A kejì. lot of rebellious words are coming out of the heart to another person. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké kún ìjọ káàkiri, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ láti inú ọkàn tó dọ̀tí. A lot of false prophets, they are in all churches, they are prophesying from a negative heart. Àbí wòlíì tó ń sọ àsọtẹ́lẹ̀ tí ọkàn ẹ̀ dẹ̀ kún fún èké, níbo ni ọ̀rọ̀ yẹn ti wá? A prophet that is prophesying and his heart is full of deceit, where is the word coming from? Ó ní Olúwa ṣe ń pè ẹ́ láàárọ̀ yìí. That is the reason why God is calling you this Pé morning. yí ọkàn ẹ wò Search your heart tó bá fẹ́ ṣe rere. if truly you want to prosper. Yí ahọ́n ẹ wò Search your tongue tó bá fẹ́ ṣe rere. if truly you want to prosper. Ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà tí wọn kò rí àmì, tí wọn kò rí èrè àdúrà, ahọ́n wọn ló kó bá A wọn. lot of prayer and fasting that a lot of people are observing, they refuse to see the answer to their prayer. It is their tongue that has implicated them. Bíbélì sọ wípé The Bible says, gbogbo ọ̀rọ̀ asán tí ènìyàn sọ every vain word that comes out of the mouth, ni wọ́n máa give account ẹ̀ ní ọjọ́ you are ìdájọ́. going to stand to give account at the day of judgment. Torí ọ̀rọ̀ tí gbogbo ènìyàn sọ, ó máa dúró bí ènìyàn láti jẹ́rìí gbè wá níwájú Ọlọ́run. Every word that comes out of your mouth will stand like a man in order to So testify against gbogbo us. ọ̀rọ̀ tó ń sọ, ó ń lọ sínú ìwé ìdájọ́ Ọlọ́run. Every word that comes out of your mouth is going to the record book of God.
kí ló túmọ̀ sí? What is the meaning? Ọ̀rọ̀ tó sọ nípa Mr. A. The word you spoke about Mr. A, Ọ̀rọ̀ tó sọ nípa ìyá the Sílífà. word you spoke about Yasi, Ọ̀rọ̀ tó sọ nípa bàbá Súlè. the word you spoke about Baba. Tó bàbá Súlè ò sí níbẹ̀. Oh, Baba Sule was not there. Tó ìyá Sílífà ò sí níbẹ̀. Yasilifa was not Bẹ̀ there. gbogbo ẹ̀ la kọ sínú ìwé àkọsílẹ̀ Ọlọ́run. Written in the book of judgment Ó of God. máa di ènìyàn. They are going to become Ó máa jẹ́rìí gbé ẹ níwájú. fight against you before God. Ó tiẹ̀ ti ń jẹ́rìí gbé ẹlòmíì. It has been testifying against some Ó people ti ń right jẹ́rìí gbé now. ẹlòmíì. It has been testifying against some people right now. Gbogbo ohun tó bá sọ láti inú ọkàn ẹ wá. Everything that comes out of your heart, Gbogbo ẹ̀ ló ní èrè. everything is profitable. Òun ló fi jẹ́ wípé That is why ènìyàn gbọ́dọ̀ lè jẹ́ ẹni tí ẹ̀mí. you must be a man of the spirit, So that a lè sọ̀rọ̀ láti inú ẹ̀mí wá. so that you will speak out of the spirit. Torí gbogbo ènìyàn ti ara wa sọ̀rọ̀ láti inú ara wa. Because a man of flesh will speak from the flesh. Ọ̀rọ̀ ẹ, the word that comes out of you reveals who you are. Ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde ló máa sọ irú èèyàn tí o jẹ́. No matter how you try to cover up your word, the words that come out of your mouth reveal the person you are. Ìhùn kí o bò ó tó ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde ló máa sọ irú èèyàn tí o A jẹ́. person cannot be separated from his word. A ò lè ya ènìyàn nípa kúrò nínú ọ̀rọ̀ It will rẹ̀. show the kind of person you are. Ọ̀rọ̀ rẹ ló máa sọ irú èèyàn tí o You jẹ́. cannot run away from your O word. ò lè sá kúrò lọ fún ọ̀dọ̀ Your rẹ̀. words will surely reveal you. Ọ̀rọ̀ rẹ ló máa fi ọ́ hàn. Now, ní èní, Today, ká lè gbàdúrà. for us to pray, Mo fẹ́ kájọ ṣe àjọsọpọ̀ lórí àwọn nǹkan I kan. want us to reason together over some certain things. Kí la lè pè àwọn ọ̀rọ̀ wo ló ti orí ahọ́n wa jáde tó lè fa tó ń fa ìdààmú fún ayé ènìyàn? What are the words that comes out of our tongue that bring troubles and calamity upon one? What can be referred to as strife of tongue Kí la lè pè ní ìjà ahọ́n in our environment, ní agbègbè wa, in our localities? níbi tí a wà yẹn? What can be referred to as strife of tongues that normally affect our Kí life? la lè pè ní ìjà ahọ́n èyí tó ń kó bá ayé wa? Number one, Ohun àkọ́kọ́, curses. ègún. Ohun tó panilẹ́kún jù ni wípé ká máa gégùn léèyàn lórí, ká máa ṣépè fún yàn, ó common gan ní agbègbè wa. The most painful thing is that to curse is very rampant amidst us. Ohun tó dunni jù, even láyìíká àwọn ènìyàn tí wọ́n ń ka Bíbélì, Even at the surroundings of people that read Bible, wọ́n mọ sáà tán fi lè gégùn léèyàn. they know psalms to curse. Wọ́n mọ psalms tán fi lè bà ayé ènìyàn They jẹ́. know psalms they will read to destroy people's life. Wọ́n mọ ẹsẹ̀ Bíbélì tán fi lè mú kẹ́ni tó lọ òkè padà di They lẹ́lẹ̀. know the verse in the Bible that they will use to fall people down. Wọ́n mọ orin tán lè kọ tí ẹni tó dára fún máa dẹni tí ò ní dára They fún mọ́. know the song they will sing in order to destroy people's life. Ohun tí mo ń sọ ni wípé What I'm trying to say is this. a gbọ́dọ̀ kíyèsára We must be very, very observant. ká kọ́ra wa bí a kì í ti fi gégùn fún ènìyàn. And we should teach ourselves not to curse another person. Bí ojú ẹ níbi tó wà yẹn. Close your eyes wherever you are. Sáré gba àdúrà ìbí ẹ̀mí Olúwa ti ń sọ. Quickly pray this prayer as the Spirit of God is bringing it. Gbogbo ìdààmú tí ẹ̀gún ti ti ẹnu ẹnìkan kó wọnú ayé ẹ̀. Every calamity that has before you through the cause of someone. Ok, ṣe àmì. Gbogbo ìdààmú Every calamity tí ẹ̀gún that causes ti ti ẹnu ẹnìkan kó wọnú ayé ẹ̀. into your life through another person. Ẹ̀jẹ̀ Jésù Kristi The blood of Jesus tó Christ. pa ẹ̀gún yẹn run lẹ́ni lórúkọ. Lórúkọ Jésù. Níbi a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. We are talking right now. Ẹ̀gún tí wọ́n fi ẹnu rán sí ẹlòmíì ni pé kò ní gòkè. The curses that have been pronounced upon some people is that they will never get to the Gbogbo top. agbára tó dẹ̀ ń sà láti gòkè. Every office or
strive to get to the top. gbogbo ẹ̀ ló ń já sí pàbó. Everything was being aborted. ahọ́n kan ló sọ pé kò ní gòkè. It was a tongue that professed he or she will never get to the top. ẹlòmíì ahọ́n kan ló sọ pé kò ní bímọ. Some people is a tongue that profess they will never give birth. gbogbo eré tó dẹ̀ ń sá kò lóyún o. Every of their race, bó bá lóyún ajáwálẹ̀ ahọ́n kan ló sọ bẹ́ẹ̀. terminated. It is a tongue that has professed that. ẹlòmíì Some, ahọ́n kan ló sọ pé kò ní lálàáfíà nílé a ọkọ. mouth profess that they will never have rest in their home. àtọ́jọ́ tó ti márì kò ní sinmi. And since the day they got married, no rest. ẹlòmíì Some, ẹnìkan ló fẹnu sọ̀rọ̀ pé kò ní jẹ wọn mọ́. but some people profess that they will never eat the fruits of their labor. àtọ́jọ́ táwọn ọmọ ẹ ti di ńlá ará ìta ni wọ́n ṣe fún wọn ṣe fún. Since the children have been flourishing, they did not remember him. tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ Hearing or listening to me right níbi now, tó wù kó wherever you may be, ní abẹ́ àkóso agbára ẹ̀jẹ̀ Kristi. edge of the blood of Jesus Christ. gbọ́ mi kò ṣe àmì o. Listen to me and say a bigger amen. ẹ̀gún yìí This cause tó sọ ẹ́ dẹni tí ò mọ̀ ń ṣe yìí. that turn you to an helpless will be ní orúkọ Jésù the Kristi mighty name of Jesus àti Christ. agbára ẹ̀jẹ̀ The blood of Jesus Christ. ẹ̀gún yẹn túká lórí ẹ̀ lórí. Mi lórúkọ Jésù. gbogbo ọ̀nà tí ẹlòmíì gbà láti dókè ni ò possible. A lot of people they strive to get to the top, but everything torí pé proves ẹnìkan ti jí láàárọ̀ ọjọ́ kan somebody has woken up in the ó ti early morning. dárúkọ ẹ̀ He has mentioned his ó ti ní name kò ní gòkè. and said they will never get to the top. ẹ má gbàgbé o. Don't forget, ẹnìkan ló wòlíì kan ló sọ ní Jẹ́ríkò wípé it was a prophet that said at Jericho that pé bí ayé Jẹ́ríkò ṣe máa is the way life of Jericho will be. pé kò ní dára fún aṣálẹ̀ máa débẹ̀ ìdààmú It máa will débẹ̀. never be well with them. They are going to have a barren land. ó Prophet, dẹ̀ sọ tiẹ̀ ó kúrò mbẹ̀. and he spoke out and he left. after so many years Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, ni wòlíì mi tún yọjú bẹ́ẹ̀. another prophet appeared there. wòlíì yẹn ló wá bá ogun yẹn wí tẹ àyọwọ́ ìlú yẹn. That prophet that rebuked that prophet. ọ̀rọ̀ ẹnu rẹ̀ o. That is the word of mouth. ẹnìkan ló sọ ọ̀rọ̀ òdì sí ìrìn àjò ẹ. It was somebody that professed a negative word. ọ̀rọ̀ mi jáde wọlé ní. Another word is coming forth right now. eléyìí dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Mixed with the blood of Jesus. ó wọ inú ayé ẹ wá. Coming into your life right now. ẹ̀gún tó wọ inú ayé ẹ. Is that coming to your life? tó sọ ẹ́ di aládùúrà tó ń fọdọọdún. We also. ẹ̀gún náà ó túká. Jésù. ìyá bàbá ẹlòmíì ló sọ àsọtẹ́lẹ̀ sí ayé It ẹ̀. was some people's grandmother that prophesied into their life. òun ni ayé ẹ̀ wá kúrò lójú kan yìí o. Their life remains stagnated. ìyá ìyàwó ẹlòmíì ló sọ àsọtẹ́lẹ̀ sí ayé ẹ̀. Some people's mother-in-law that prophesied into their life. òun ni ayé ẹ̀ kúrò lójú kan yìí. That was what limits their life. Even ìyàwó ẹlòmíì ló sọ àsọtẹ́lẹ̀ sí ayé ọkùnrin mi. Was a wife of some people that prophesied into their husband's life. gbogbo ibi tó dẹ̀ ń lọ kò mú ká ayọ̀ délé. Nothing, no good thing to show for it. ọmọ tẹlòmíì bí ló sọ àsọtẹ́lẹ̀ sí ayé òbí ẹ̀. It was a child that was born that prophesied into the life of some. gbogbo ibi tí àwọn òbí ẹ̀ dé ni wọ́n pẹ́ dé. Whenever their parents get so, they are gbọ́ being gbogbo disgraced. ohun tí Ọlọ́run wí. Hear me and listen to what God says. gbọ́ọ̀rọ̀ Olúwa sí ayé ẹ̀ láàárọ̀ yìí. According to your life this morning. torí òtítọ́ ni ọ̀rọ̀ náà. Because the word is the truth. ó tọ́ ó yẹ fún ìtẹ́wọ́gbà. It is truth. It is. mo ní ní orúkọ Jésù Kristi. I said in the mighty name of Jesus. ọ̀rọ̀ Ọlọ́run wá ẹ wálé ni o. God located you this morning. lórúkọ Jésù Kristi. In the name of Jesus. máa gba máa gba ìtúsí. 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 lọ́wọ́ ogun ẹnu lọ́wọ́ ogun ahọ́n lọ́wọ́ ogun ẹnu lọ́wọ́ ogun ahọ́n lọ́wọ́ ogun ẹnu lọ́wọ́ ogun ẹnu lọ́wọ́ ogun ahọ́n lọ́wọ́ ogun ẹnu lọ́wọ́ ogun ahọ́n gba ìtúsílẹ̀ ní orúkọ Àmín lórúkọ Jésù. Number 2. Ẹlẹ́ẹ̀kejì. Angry exchanges of words. A rí i pé ọ̀rọ̀ téèyàn sọ pẹ̀lú ìbínú.
ìyẹn náà tún fa ogun sínú ayé That ènìyàn. one also bring problem and calamity into one's life. Torí gbogbo ọ̀rọ̀ tó bá jáde pẹ̀lú ìbínú ó ní ẹ̀mí òkùnkùn tó tẹ̀lé. Because every word that is spoken in anger, there is a particular demonic spirit that follows. Ó ní ẹ̀mí òkùnkùn tó tẹ̀lé. There is a particular demonic spirit affiliated to it. Ibi tí ọ̀rọ̀ yẹn bá dẹ̀ wọ̀ ìdààmú wọ bẹ̀rẹ̀. Whenever that word goes to, calamity before the place. Ọkàn ẹni tí ọ̀rọ̀ yẹn bá ti jáde ìdààmú náà ti débẹ̀ Even nìyẹn. the acts of whosoever that word comes out, there is problem So there tó also. bá fi ìbínú sọ̀rọ̀ séèyàn, If you speak in anger to some people, ẹni á rí wàhálà. that person will be in trouble. Ọkàn ẹ tí ìbínú ti wá yẹn náà ìdààmú á wọ bẹ̀. Even your heart troubles will come in there too. Ẹ̀yin méjèèjì Two of you, lẹ́jọ́ máa pín you àìrójú. will be partakers of the troubles. So mọ́mì, Mommy, ẹ bọ́kàn yín sọ̀rọ̀ kó yé fojoojúmọ́ speak bínú. to your heart not to get angry again. Dádì, Daddy, ẹ bẹ́lẹ̀dà yín sọ̀rọ̀ kí ọkàn yín má sọ ayé yín di rádaràda. speak to your creator so that your heart will not turn your life to a destruction. That is why when you are angry, Èrèdíre tí o bá ń bínú, it is not good to talk. kò dáa láti sọ̀rọ̀. You must avoid arguing with people, O gbọ́dọ̀ kíyèsára nípa kí o máa fi. especially people that has more authority over you. Pàápàá jùlọ àwọn tí wọ́n láṣẹ jù ọ lọ. Again, you should be very, very careful of arguing with men and women of O God. gbọ́dọ̀ kíyèsára kó o má fi ọ̀rọ̀ ìbínú àbí ọ̀rọ̀ ìjà sọ láàárín àwọn ìránṣẹ́ Because Ọlọ́run. whatever they speak to your life angrily will surely come to Nítorí pé pass. ohun tí wọ́n bá sọ pẹ̀lú ìbínú sínú ayé ẹ̀ ló máa wá sí ìmúṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá kún fún ẹ̀mí mímọ́, wọ́n máa ń sá fún ọ̀rọ̀ ìbínú. If you are filled with the Holy Spirit, you will always run away from angry Wọ́n ní words. fẹ́ sọ, They will not want to say it. wọ́n máa ń wá àlàáfíà. They always seek peace. Ibi tẹ́ ti máa mẹni tó lẹ́mìí mọ́ That nìyẹn. is why how you will know. Ẹlòmíì á ní wòlíì lòun. People will say they are Ẹlòmíì prophets. á ní alàgbà lòun. People will say they are Ẹlòmíì á ní pastors. pásítọ̀ lòun. People will say they are Ẹlòmíì á ní jíò lòun. People will say they are GO. Every time ní ọ̀rọ̀ ìbínú ń ti ọkàn ẹ̀ Every jáde. time they speak angrily, Ó kàn jẹ́ jíò by title he ni. or she is just a GO Kò by sí type. ẹ̀mí mímọ́ nínú ayé ẹ̀. No Holy Spirit in their life. Number 3, Ẹlẹ́kẹta, incantations. ọ̀fọ̀. Ènìyàn gbọ́dọ̀ avoid ibi tán bá ti ń pọ̀fọ̀. You must be you must avoid wherever incantation is coming out. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó tẹ́ máa ń wo fíìmù tán ń pọ̀fọ̀ ẹ. Bí wọ́n ti ń pọ̀fọ̀ ẹ nínú fíìmù, bẹ́ẹ̀ ló ń di ẹ̀mí òkùnkùn tó ń gbénu ilé ẹ̀. Those of you that watch films that they always make incantation, as they are making that incantation in the film, so also the demonic spirit that follow is right in your home. Incantation is an invitation to demonic spirits Ọ̀fọ̀ ó jẹ́ ìfìwépè fún ẹ̀mí òkùnkùn to come and punish you. láti wá fìyà jẹ ọ́. So if you are in a house, Tó o bá wà nílé, if you are in a tó o house, bá wà nílé, and you or your children are watching films full of ìwọ incantation, àtàwọn ọmọ ẹ̀ ń wo fíìmù Oh tó God. ní ọ̀fọ̀. that means you are inviting demonic spirit to come and punish you in that house. Ìjà sí pé ẹ̀ ń fi ìwé pé ẹ̀mí òkùnkùn láti wá fìyà jẹ yín nínú ilé yẹn. So you can imagine how many days you watch such film in a week. Ẹ wá wo iye ọjọ́ tí ẹ̀ ń wo àwọn. You can imagine how many times you watch short film in a day. Wo ìgbà tí ẹ máa ń wo irú fíìmù yìí ní ọjọ́ That kan. shows how many times you sent letters of invitation to demonic spirit to come Èyí into your sọ house. wípé iye ìgbà tí ó ti fi ìwé pé ẹ̀mí òkùnkùn láti That wá is fìyà jẹ why ọ́. you see people having bad dreams every day, every second, every hour, despite the fact that they fast and pray. Èrèdí rẹ̀ a máa rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n máa lálàkàlà bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbààwẹ̀ wọ́n tún ń gbàdúrà. So you need to rebuke anything that has to do with incantation. O gbọ́dọ̀ lè sí. And you must be able to avoid it. O dẹ̀ gbọ́dọ̀ yẹra fún. You must be able to avoid O it. gbọ́dọ̀ lè yẹra fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ibi táyé ẹ̀ délé ni
èdè ìfẹ́ àti ọ̀fọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ni ò jẹ́ káyé ẹ̀ kó A lójú kan. lot of people, they are limited, their life is stagnated due to incantation and native word that they comes out of nígbà tí people's wọ́n bá ń mouth. pọ̀fọ̀ ẹ̀ wọ́n rán ẹ̀mí òkun ní pé lọ bá lágbájá báyìí ní káyé lágbájá When rí. they are making that incantation, they are sending a letter that you, the money spirit, gbọ́ mi gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí. as God has spoken. ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. And the power in the blood of Jesus Christ, níwọ̀n ìgbà tó jẹ́ pé ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀. as much as the word was in the beginning, ọ̀rọ̀ sì wà pẹ̀lú the word was with God, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. and God, the word is God. ọ̀rọ̀ náà ló paradà tó di ènìyàn. It's the word that incarnated, òun ló gbé àárín. dwell among man. ọ̀rọ̀ náà ló paradà tó di ìmọ́lẹ̀. The word that incarnated, ìmọ́lẹ̀ náà ló gbé láàrin òkùnkùn. dwell sí òkùnkùn. darkness can. mo rán ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé ẹlẹ́rìí. Word of God into your life this morning. gbogbo ọ̀fọ̀. Every incantation, gbogbo òkèdè. every native tó ti voice, pa pẹ̀lú orúkọ ẹ̀. the main meditation, láti join and obstruct your. ọ̀rọ̀ Ọlọ́run kó parẹ́ láàárọ̀ yìí o. Mi lórúkọ Jésù. mo ní ọ̀rọ̀ Ọlọ́run kó parẹ́ lẹ́yìn. Mi lórúkọ Jésù. mo ní lórúkọ Jésù ọ̀rọ̀ Ọlọ́run kó parẹ́ lẹ́yìn o. Lórúkọ Jésù. ìyanu kó ṣe. Number 4, Ẹlẹ́kẹrin, evil report. òun náà ni ìfisùn àwọn ẹ̀mí òkùnkùn. This happens when somebody take your case to herbalist, Èyí máa ń ṣẹlẹ̀ nígbà tí a bá mú ẹjọ́ ẹ̀ lọ sílé babaláwo, or they take your case to evil prophets, tàbí wọ́n mú ẹjọ́ ẹ̀ lọ sọ́dọ̀ wòlíì kà, or they take your case to imam. àbí wọ́n mú ẹjọ́ ẹ̀ lọ sọ́dọ̀ ìmáàmù. That means they go to report you to demonic people. Wọ́n ti lọ fi ọ́ sùn lọ́dọ̀ àwọn ẹ̀mí òkùnkùn. And when they get there, Tí wọ́n bá wá débẹ̀, the person they go to meet will now say, okay, we want to get rid of him or her. ẹni tán lọ bá wa sọ pé a fẹ́ pa ni o. If anywhere, tán ti mórúkọ ẹ lọ. Wherever your name has been taken to, bó ṣe ń gbọ́ yìí, as you are listening, bẹ́ẹ̀ ni kó máa share message then you yìí, share the message kó dẹ̀ máa like ẹ̀. and you like Kí it. gbogbo ènìyàn kó lè ní orí For ọ̀fẹ́ tó ní. people to benefit from this great At least grace. bó ṣe ń gbọ́ mi mo ṣe ń As you sọ̀rọ̀ are yìí. hearing, Kí listen n to tó me. sọ̀rọ̀ tán, Before I finish ti my word, share ẹ̀ fún ènìyàn 21. share it to 21 people. Kó dẹ̀ make sure pé o like ẹ̀ kí gbogbo ẹni tó wà ní Make sure you like environment ẹ̀ kó lè rí orí For ọ̀fẹ́ people ìgbà. in your environment to receive this grace. Ó dẹ̀ ń ṣe àmì yẹn tó ń sọ̀rọ̀ jáde lẹ́nu, bẹ́ẹ̀ ni kó máa type ẹ̀ As sórí you are comment box. saying that amen, you type it into the comments box. Mo ní also. gbogbo ibi tí wọ́n ti mú orúkọ ẹ lọ. Wherever your name has been taken to, Gbogbo ibi tán ti mú àwòrán. where your pictures has been taken to, Gbogbo ilé babaláwo ilé oníṣègùn tó ti lọ fi ẹjọ́ ẹ̀sùn. the house of artists and the sorcerer, they have Iná reported your kó case. dàpọ̀ mọ́ ara. Hey, the thunder mixed with the Kó lọ fire. tú ibẹ̀ ká lórúkọ Jésù. Lórúkọ Jésù. Anything tó ti ṣe rí lórí Whatever they might have done over your láti life, jẹ́ let us destroy ó that. expire. Amen. Mo ló expire. Amen. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ó expire. Amen. Lórúkọ Jésù. Ó expire. Amen. Lórúkọ Jésù. Ó expire. Amen. Lórúkọ Jésù. Ó expire. In the name of Jesus. In the name of Jesus. Number 5. Ẹlẹ́karùn-ún. Careless abuses of people. Kí ènìyàn kó máa bú àwọn ènìyàn ṣá. Eh, Kó máa mọ̀rọ̀ sọ sáwọn kó èèyàn. máa búyàn ṣeré. Careless abuses of people. Although you are playing together, Ẹjọ́ ń ṣeré pọ̀ ni o. you start saying some words, Wọ́n bẹ̀ sọ àwọn ọ̀rọ̀. calling them Ó names, bẹ̀rẹ̀ sí pé wọ́n lórúkọ saying kórúkọ. some negative Ẹ things. sọ àwọn nǹkan òdì. And in the spirit world, Nígbà tí ẹ̀mí it is stamped. àti fòǹtẹ̀lú o. I read a news yesterday. Mo ka ìròyìn kan lánàá. There was an aircraft, there was an helicopter crash about 2 days ago. A rí i pé ní ọjọ́ méjì sẹ́yìn helicopter kan ó jábọ́. And the 3 people inside the helicopter died just like at Opebi in Lagos Air. Àwọn mẹ́ta wọ́n kú ní helicopter yẹn ní They ọ̀pọ̀ died on the spot. wọ́n kú lẹ́sẹ̀kẹsẹ̀. But I read the news now Wọ́n á ka news kan báyìí. that a day before the day of the incident, Kó tó di pé ó kú ọjọ́ kan kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. that the pilot of that helicopter Pé pilot tó wa helicopter yẹn. was in that same environment at Opebi Ó wà ní ibi ọ̀pẹ̀bí yẹn gangan.
playing, having fun with his friends. ó bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré. And at a certain time, nígbà tó yá they now carry him, they put him inside Ghana must go inside big bag. wọ́n wá fi sínú báàgì. And they say, this is how we are going to do you. Oh. ṣe máa ṣe é rè o. And he was laughing. Ó dẹ̀ bẹ̀rẹ̀ And he was saying, no, it's not me, it's not me, it's not me. iṣẹ́ mi kì í And ṣe. that was how they ended the fun. bí wọ́n ṣe parí eré yẹn nìyí. I read the news and I saw the video. mo rí fídíò yẹn mo tún And kà. 24 hours after that time, wákàtí mẹ́rìnlélógún. there was an helicopter crash helicopter at crash that same ní environment. ọ̀pẹ bí yẹn gangan ló ti Eré ni ṣẹlẹ̀. wọ́n rò pọ́n they ṣe o. thought they were choking. Àwọn kan ti fàṣẹ sí. some people have stamped it. Gbé ọwọ́ ẹ méjèèjì lé orí ẹ. place your two hands on your head. Sọ pé Olúwa. oh Lord. Mo rò pé o lè sọ̀rọ̀. I believe you can say that. Ọ̀rọ̀ yẹn náà ni kò sọ o. say that word. Ọ̀rọ̀ yẹn ni kò sọ. Say that Sọ pé o. Bí tó ń ṣẹlẹ̀ sí mi. every evil happening to me. Nípa ọ̀rọ̀ tí mo sọ láì mọ̀. the word I Nípa bá mi ṣeré láì the mọ̀. word of the word that you Ẹ̀jẹ̀ control. Jesus kó Christ. máa pa ibi. Jesus Christ only man. Jésù Kristi kẹ́lẹ̀ mímọ́. Every evil thing happening to me gbogbo ibi tó ń ṣẹlẹ̀ sí mi. out of words playfully say unto me, nípa ọ̀rọ̀ tí a fi I ṣe lẹ́tà destroy this evil. bí I destroy these evil things today by the power in the blood nínú of ẹ̀jẹ̀. Jesus Christ. I destroy this evil. lónìí. I destroy this today by the power in the blood of Jesus Christ. Jésù Kristi. Jésù Kristi Olúwa. Àmín. Ẹyọ kan tó kù yìí rè ká tó This is the nípa last lọ. one before we conclude everything. If you acceptance of demonic prophecies. tí èèyàn bá gba ìsọtẹ́lẹ̀ èṣù láàyè. Somebody just come èèyàn kankan wá. and start shouting ó wá bẹ̀rẹ̀ sí pariwo. and start giving ó prophecy. bẹ̀rẹ̀ sí sọ ìsọtẹ́lẹ̀. And they are negative prophecy. wọ́n dẹ̀ jẹ́ ìsọtẹ́lẹ̀ òdì. And because of that, nítorí ìdí you èyí. start running up and ó wá down. bẹ̀rẹ̀ sí sáré káàkiri. It will surely affect you. ó máa affect ẹ. What I'm trying to say is, what I'm trying to say is. whosoever gives you any negative ẹnikẹ́ni tó prophecy, bá sọ ìsọtẹ́lẹ̀ òdì fún. reject it on the spot. ó lẹ́sẹ̀kẹsẹ̀ kó Èmi kọ́. kọ́ lórí. it does not it is not Ọlọ́run ò my. bá mi sọ bẹ́ẹ̀. God has never told me that. Alẹ́ni tó sọ pé mi ò lè ní lárí. Ènìyàn ló sọ. Ọlọ́run mi ò lè já sí rẹ̀. Mi ò gbọ́. Wòlíì ló sọ. Táyé mi ò lè ní tòun. Kíyèsí Ọlọ́run mi ò sọ. Ohun tó máa fi dá lónìí ẹ o. That is what you are going to Hey! Wòlíì dákẹ́. prophet keep quiet. Ọlọ́run mi ò sọ My bẹ́ẹ̀. God has never told me that. Ó gbọ́dọ̀ lè mọ nǹkan tọ́lọ́run sọ You nípa will be ẹ̀. able to know what God has Ó said. ní èrò rere ni mo rò sí. My thought is thought of peace. Ọ̀rọ̀ towards mi you. sí rere ni. That my thought is thought of peace. Ọlọ́run ò lè ro ikú sí ẹ. Never Ọlọ́run ò lè pílánì ikú fún ẹ. never plan that Kò for lè you. pílánì ẹkún You fún ẹ. never plan Kò lè sorrow. pílánì àṣetì sí ẹ. Kò lè pílánì àìsàn fún ẹ. Kò lè pílánì àmúbọ́ fún ẹ. So bẹ́ẹ̀ni bọ́dí bá rí. Dápadà. You rebuke Ọlọ́run mi ò sọ immediately bẹ́ẹ̀. and rebuke immediately that my God has never said that to me. Má jẹ́ kí ahọ́n òdì kan Don't allow any strange talk kó kó bá ẹ. to implicate your life. Má jẹ́ kí ahọ́n òdì kan Don't allow any strange tongue kó da gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀rú. scatter the work of your Má hand. jẹ́ kí ahọ́n òdì kan Allow any negative kó and da strange ìrìn tongue àjò ẹ̀rú. to destroy and disrupt your journey. Bó ṣe ẹni tó jù ẹ lọ ló sọ̀rọ̀. Even if it's an elderly person that speak that, Dá lóhùn respectfully. just answer in a respectful manner. Dá lóhùn pẹ̀lú ọ̀wọ̀. We Daddy, answer him or her in a Daddy, respectful manner. mo Daddy, gbọ́ nǹkan tẹ́lẹ̀ bẹ̀tẹ̀ mi I kọ́ heard ló ní you, but it's Ọlọ́run never ò my sọ fún mi bẹ́ẹ̀ God has mọ́mí never told me èmi kọ́ ló ní yẹn It's not my torí portion. Ọlọ́run tí mo ń fi ò Not sọ all bẹ́ẹ̀ the o God ní has láti bú anybody You don't need to wàá kàn jẹ́ kó mọ̀ ní pé kì í so ohun tó gbọ́ lẹ́nu Ọlọ́run nìyẹn o. That is not what I heard from God. Simple. Dé lórí ẹsẹ̀. Rise up on your feet. When there is a stripe of tongue, Tí ìjà wọn bá wà, there are 3 things for you to do. àwọn nǹkan mẹ́ta ló máa ṣe. 1, Àkọ́kọ́, tá bá fi à ń sọ òdì tí ọ̀rọ̀ bá jẹ́ òdì tí wọ́n ṣe oríṣiríṣi sí ẹ if there is a nǹkan stripe of mẹ́ta ló máa ṣe. these are the 3 things. Number 1, Ohun àkọ́kọ́. reject it. Ọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Má jẹ́ kó pẹ́, má jẹ́ Please, kó pẹ́. immediately you reject it.
Number 2, Ẹlẹ́kejì. reverse it. Kó wá dá padà. Number 3, Ẹlẹ́kejì. return it. Dá padà fọ́dẹ̀ tó ní. Yes. Dá padà sọ́dẹ̀ tó ní. 1, reject it. Kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. 2, reverse it. Kó o tún dá padà. 3, return it back. Wá tún wá dá Back to padà sender. sọ́dẹ̀ tó ní. Ọ̀dẹ̀ tó ní kó dá padà síbẹ̀. Ndé lórí ẹsẹ̀. Rise up on your feet. Ẹ̀mí Olúwa ní kí n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan sí The ayé ẹ̀ Spirit of láàárọ̀. God asked me to make prophesy into your lives. Ẹ̀mí yẹn ní kí n sọ àwọn àsọtẹ́lẹ̀ sí ayé The ẹ̀ Spirit láàárọ̀. of God said, I should prophesy into your life. Jehovah, Mímọ́, Jésù Kristi, mímọ́, Michael mímọ́. mímọ́. Bàbá, ogunlọ́gọ̀ ènìyàn tó ń gbọ́ mi tó tún máa gbọ́ mi. Ó kó wọn nínú pẹpẹ rẹ láàárọ̀ yìí. Gbogbo ẹni tí ahọ́n ti sọ dèrò ẹ̀yìn. Gbogbo ẹni tí ọ̀rọ̀ òdì tó ti jábọ́ lórí ìjòkó ńlá. Gbogbo ẹni tí ìbájọ́ lọ́lá tó dẹni tó ń gbálẹ̀ torí ọ̀rọ̀ ẹnu. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Ní orúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀. Àmín Jésù. Gbogbo ẹni tí ìbá máa bọ́ orílẹ̀-èdè tó dẹni tó lọ ń tọrọ jẹ nílé kejì torí ọ̀rọ̀ ẹnu, torí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ẹ̀ àti torí ògèdè tí wọ́n pa lórí ẹ̀ àti torí ibi tán mú rìpọ́tẹ̀ lọ. Torí kí ayé ẹ lè nítumọ̀ ni a ṣe ṣe ìrúbọ ńlá ní Calvary. Kí ẹ̀jẹ̀ Kristi kó lè ṣiṣẹ́ ayé ẹ̀. Mo pàṣẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Kristi. Èmi ò fẹ́ mọ ẹni tó ṣiṣẹ́ ibi lórí ẹ̀. Mo mọ ẹni tó lè bà iṣẹ́ ibi ẹ̀ jẹ́. Lórúkọ Jésù Kristi, iṣẹ́ ibi, ọ̀rọ̀ ibi, èrò ibi, èdè ibi, ìrìn ibi tó ti rìn lórí ẹ̀. Ó bàjẹ́ láàárọ̀ yìí. Àmín lórúkọ Jésù Kristi. Àmì ẹ̀ kéré, mo ló bàjẹ́ láàárọ̀ yìí. Àmín lórúkọ Jésù. Nípa agbára ẹ̀jẹ̀ Kristi, mo ló bàjẹ́ láàárọ̀ yìí. Àmín lórúkọ Jésù. Àmì ẹ̀ kéré, mo ló bàjẹ́ lẹ́ni o. Àmín lórúkọ Jésù. Bàbá, ó kó gbogbo ènìyàn tó ń wò mí nígbàkigbà àti iye ìgbà tán ń gbọ́ mẹ́sẹ̀gì every time tán bá ti ń bọ̀ jẹ́ ká máa rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Jésù. Mo ló máa rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Jésù. Bó gbọ́ láàárọ̀ wàá rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Jésù. Bó gbọ́ lọ́sàn-án wàá rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Bó Jésù. gbọ́ lóru wàá rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Bó Jésù. gbọ́ lálẹ́ wàá rí ìtúsílẹ̀. Àmín lórúkọ Jésù. Láti èní lọ. Abẹ́ àjàgà ọ̀rọ̀ tó wà. Ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi ni ọ̀rọ̀ Ọlọ́run. Oh yes. Ẹni tó ń jí ọ̀rọ̀ gangan ni Jésù Kristi. Oh yes. Olúwa pa iṣẹ́ èṣù run. Ó ní ohun tí mo wá ṣe ni pé mo wá pa iṣẹ́ èṣù run. Torí bẹ́ẹ̀ gbogbo iṣẹ́ èṣù tí a hán ọ̀rọ̀, èdè, ọ̀fọ̀, ògèdè, èrò ọkàn ènìyàn tó ti dá sínú ayé mi, agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run kó máa parun láàárọ̀ yìí. Àmín lórúkọ Jésù. Kó di òmìnira. Àmín. Ohun tí wọ́n ti fọ ẹnu sọ pé ò ní rí ṣe ni. Wá. Bọ́mi lọ bẹ̀rẹ̀ sí ní ṣe é lórúkọ Àmín Jésù. lórúkọ Jésù. Ibi tán ti fi ẹnu sọ, tán ti fi ọkàn sọ pé o ò ní débẹ̀. Agbára Ọlọ́run sọ wípé lọ débẹ̀ lórúkọ Jésù. Àmín lórúkọ Tó Jésù. lè ju bẹ̀ lọ. Àmín. Ọmọ tán sọ pé ò ní bí ẹ̀. The next ọmọ tó máa bí, oyún tó máa ní. Ṣé má sọ pé wọ́n ní rọ́mẹ́? Oyún tó máa ní lẹ́yìn bá a ṣe ń sọ̀rọ̀ ìbejì ló máa bí lórúkọ Jésù. Àmín Jésù. Ilé ọkọ tán ló ní jókòó yẹn ní agbára ẹ̀jẹ̀ Jésù láti àkókò yìí lọ kì í ṣe pé ó máa jókòó níbẹ̀ lásán wàá tún ṣe nǹkan rẹ̀. Àmín Jésù. Àwọn ọmọ tán sọ wípé o ò ní jẹun wọn yẹn láti èní lọ ọ̀rọ̀ Ọlọ́run kó wá ọkà ọmọ yẹn rí kí wọ́n tọ́jú ẹ̀ bó ṣe ẹ̀kọ́ tọ́jú ẹ̀. Àmín lórúkọ Jésù. Ayọ̀ Ọlọ́run kó jọba. Àmín. Iṣẹ́ ẹ̀ tán ní kò ní gbèrú yẹn iṣẹ́ yẹn kó máa gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àmín Jésù. Mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àmín Jésù. Ayé ẹ̀ kó nítumọ̀. Àmín. Àṣẹ ti bàbá. Mímọ́. Àṣẹ ti ọmọ. Mímọ́. Ti ẹ̀mí mímọ́. Mímọ́. Balẹ̀ yín Àmín. bí ẹ ti ń gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ tó ń kọ̀ǹtró béèyàn ṣe ń lo ahọ́n ẹ̀. Ẹ̀mí náà kó balẹ̀ yín. Àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fi ahọ́n sọ ibi mọ́ra yín.
ẹ máa sọ̀rọ̀ báyìí kẹ́ máa pèrè mọ́ If sọ you are nǹkan spoken méje negative sọ words nǹkan méje kan with mọ́ra your ẹ bó ṣe ń tongue, sọ̀rọ̀. say 7 things. máa sọ nǹkan rere Continue to say méje good things, 7 láti things. pa gbogbo ibi In tó order ti to fẹnu sọ yẹn erase rẹ́. every evil word you have spoken with your mouth. Nǹkan méje tó bá ti parí ẹ̀ tán kó wá lọ bá àwọn ọmọ ẹ kó Then sọ you go àsọtẹ́lẹ̀ and meet your méje children lé and ẹnì kọ̀ọ̀kan prophesy. wọn lórí. 7 prophecy over Àsọtẹ́lẹ̀ their lives. méje tí ò bá sáwọn ọmọ ẹ lọ́dún ẹ máa dárúkọ wọn Mention kó their sọ name. àsọtẹ́lẹ̀ méje méje Prophesy lé ẹnì kọ̀ọ̀kan wọn lórí. their life. Ó gbọ́dọ̀ rí rẹ̀ ni torí pé òtítọ́ ni ọ̀rọ̀ náà Because the word ó is tọ́ yẹ fún ìtẹ́wọ́gbà. Very, very for approval. Bí o ti sọ ni àṣẹ ọ̀run kó balẹ̀ àṣẹ ọ̀run kó balẹ̀ Àmín Jésù. ayọ̀ Ọlọ́run kó wá ẹ rí Àmín. kó jèrè àdúrà Àmín. kó dára fún ẹ tọmọtọmọ Àmín lórúkọ kó Jésù. dára fún wa pẹ̀lú Àmín Jésù. ká lè fi ògo fún Ọlọ́run Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ ẹ Jésù. gbọ́ mi kẹ́tọ́ hallelujah. Listen to me before the shout of hallelujah. Ẹ̀mí yẹn ń jẹ́ kí n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń fẹ́ sọ béèrè ohun kan tàbí méjì. The Spirit made me to understand that some people Wọ́n want wá to ask for ìrànlọ́wọ́ what- lórí ọ̀rọ̀ tá a sọ They are yìí. looking for help over what we just discussed. Ṣáà kílíkì send lórí mẹ́sẹ̀gì yẹn. Just click send on that Kò message send message sí wa. and send a message to us. A máa direct ẹ sórí platform ibi tí a ti ń gbàdúrà We are lórí going ohun tá a to ń sọ direct yìí. you to a platform where we Ohun tí pray. ẹnu ti ṣe nínú ayé What the ẹ, mouth has done in your a fẹ́ life, ṣe àtúnṣe we ẹ̀. want to repair it. Ayọ̀ Ọlọ́run kó wá rí. Joy of God. Jésù Kristi Olúwa wa. Amen. Hallelujah méje sí Olúwa. Hallelujah. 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 God bless you. Amen. Jésù lolùgbàsàn ọkàn mi, ọ̀rẹ́ tí kò lè kàn